toko ati awo ba fe ni sex nje islam fa ye gba doggy style to ba fa ye gba kini dajo sharia lori e akoko ni pe aljima'u baina zawji wa zawja min al-umuri al-hayatiyya al-muhimma ibalopo laarin oko ati yawo nkan to se pataki ni koda to ma tu igbeyawo ka lopolopo gba latara ilagboye lori kini won pe ni sex doggy style si se o sese bere o koda won tin se ki islam to de ohun ni won pe ni tajbiya kini je tajbiya ni wad'u yadayhi ala rukbatayhi raki'an ka gbe owo mejeji bayi ka gbe lori orunkun tabi ori gbogbo bi teyan ba mo gbe owo le ti eyan fi mo yo idi seyin ohun ni je tajbiya won de tin se ki islam gan to de oro iwa dija laarin oko ati yawo kan laye anabi muhammad sallallahu alaihi wasallam lori pe mo fe gbeyin wole o le gbeyin wole mo fe gbeyin wole o le gbeyin wole ah ah okunrin ba wa ba anabi muhammad sallallahu ala jawazi al-ittiyani ala zawjatihi min duburiha o nse olohun nje mo le gba eyin wole si yawo mi ta ba fe lajosepo tere ba wora tan se mo le gbeyin wole anabi e ma wa gbon ta anabi bi o anabi wa ni kaifa kulta ba wo lo se nso o iho meji ni be lara obirin iho kan be lowo waju iho kan be lowo eyin iyi ti n bẹ lọwọ waju ibẹ lọmọ ti n jade iyi ti n bẹ lọwọ ẹyin ibẹ lẹgbin ti n jade anabi wa bilere pe amin dubure ha fi dubure ha se o ba gbẹyin wole yi se bi ho tẹyin lo fẹ lọ tibọ ni faida kana zalika to ba je pe bi ho tẹyin ni fala islamu faye gba o koda ese ni awo amin dubure ha fi kubliha abi to ba gbẹyin wole yi se bi ho waju ta mọ yẹn na lo lọ tibọ to ba je pe bi ho waju ba ni fana'am islamu faye gba yun nitori pe kini alquranu ni fa'atu harthakum anashi'tum e wole si yawo yin lona to ba gba wo yin to ba ti je pe bi ho kan yen na le ba lo ti bo ni o to ba je pe bi ho waju yen ni fa'atu harthakum anashi'tum e le gboke wole e le gbegbe wole kora te ba ma aye teyan ma gba teyan ba fi le gba isale wole e le gba be wole to ba ti je pe loju aye kan yen na ni ki se pe tori nkan kan tori pe islam olohun gangan fura lara re o gbe sex kale laarin oko ati yawo lati fi le je ki won le gbadun ara won ni waja'ala bainakum mawaddatan wa rahmatan ara rahma yani ye ti yawo yan ba bere ru nkan bayi taboko yan ba bere ki yan ma foju onu se ku se wo islam tu wa ka lori e to ba ti je pe ibi ho waju n ba ni o gba wole ka ma foju onu se ku se wo yawo wa bi oko wa to ba bere ru e ka jo gbadun ara wa tan na lo lohun gbe nkan yan na kale fun to ba ti je pe laarin loko laya ni wallahu a'lam olohun nikan lo ba to mo kan enikan na bere nipa te masturbation ninu islam pe kini nje islam fa ye gba kini sharia islam lori e lagbara lowo la para down re inshallah keep watching ilorincity tv